Anytime I'm going to meet our people in Ogun State, ó máa ń ṣe bákan bákan because the road are bad. The roads are bad, very, very bad, and sometimes, ó ń fàbọ̀ sára mọ́tò, ó ń fàbọ̀ sára èèyàn. But I have to do it. In fact, today, ó yẹ kí n ti jí as early as possible kí n ti set out. But as God will have it, òjò rọ̀, àdẹ̀lì dáṣẹ́ Olúwa dúró. Òjò tó rọ̀ yẹn mo ní sùúrù díẹ̀. So after the rain, I set out. But on my way again, òjò tún bẹ̀rẹ̀. So we have to do a rainy recording today, a rainy video today. So let's have fun with the rain and enjoy the rain. Ẹ̀yin èèyàn wa, òjò rèé o. Ṣẹ̀dẹ̀ rí pé tójò bá ti rọ̀ ní Naija, especially ibi táwọn ọ̀nà bá ti dá. Ẹ̀yin náà mọ̀ bí ojú ọ̀nà ṣe máa rí tí oríṣiríṣi lè máa bá pàdé lójú ọ̀nà. So I'm going to meet one of our most beautiful actresses in those days. Mo ti lọ sọ́dọ̀ wọn severally. One thing tó amaze mi nípa àǹtí yìí, the fact that she is fully dedicating her whole life for Christ. Her church is not a small church. Wọ́n dẹ̀ ń struggle, wọ́n kọ́ church yẹn lọ, kọ́ church yẹn lọ, kọ́ church yẹn lọ. Mo ti lọ church wọn yẹn several times. And the development in the church is always impressive. Kunle Afod. Ọlọ́run á jẹ́ kí àwa náà ká lè ṣe débi tí a máa Kunle Afod. Even if we are not going to be the pastor. Ara àwọn kan tí èèyàn lè ṣe nígbà míì tó lè mú èèyàn dùn yẹn. Because when you see people coming to a place to worship, kò bá jẹ́ mọ́ṣáláṣí, kò bá jẹ́ church, tí wọ́n bá ṣe is another step in life. Is another step in life. But tí wọ́n bá ní ilé Olúwa náà, ẹ jẹ́ kí ọkàn yín kó jẹ́ t'Olúwa, ọkàn kó jẹ́ t'Olúwa. So I'm going to meet Bisola Yoyo now. I'm going to her place. Kọ́lọ́run jẹ́ ká bá wọn lé. Yes, as I approach her house, they open the gate to the compound. Yes, it's really raining now. Thank God I met her at home because it's going to be painful to do this stress and not meet her at home. Oh, I'm so happy meeting her. Oh God. Yeah, bọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kíá òjò ti bẹ̀rẹ̀ sí wẹ́lé mi lórí. Àwọn Yorùbá ní ẹni tójò ò pa tí òòrùn ò pa, ìṣẹ́ ló máa ń parú wọn. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀. Iṣẹ́ ló ń lọ lọ́tún lósì. Ẹ má wọlé wa o. Ẹ tún lè wa ṣe ni ẹ má wọlé wa. Mọ́mí, yes ma. Ẹ pẹ̀lẹ́ mà. Sista, ojú yín tún fresh léni ju tọjọ́ yẹn lọ. Ṣára yín ti ẹ pẹ̀lẹ́ mà. Ara yín ti mókun. Ó ga jù. Ẹ pẹ̀lẹ́ mà. Kò sígbà tí mi ní jókòó sẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ jẹ́ kí mọ́mí jókòó báyìí. Ẹ jókòó sọ́hùn. Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. Ẹ wò. Ó máa mú lẹ́mọ̀ yín. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa ló ń ṣiṣẹ́. Bó o ní gbogbo nǹkan? A dúpẹ́ lọ́wọ́ Jésù. Ara yín ti ṣe dáadáa. Olúwa ó ké. Òjò yẹn náà ló dílé mi yẹ kí n ti dé tipẹ́. Ó kí n jí wá ní pam. But a lè stop iṣẹ́ Ọlọ́run. Mo kọ́kọ́ jẹ́ kó wa wọ́ mi mọ̀ kó tún máa continue. Nígbà akọ̀tẹ̀ ẹ̀rí ní ìdájá tí ẹ̀ ń wá tẹ́lẹ̀ nù. Oríṣìí ẹ ti pọ̀ jù. À ń wá tẹ́lẹ̀. Ó pọ̀. Ó dẹ̀ wá lọ bọ́ sí ṣọ́tẹ̀mì fi iṣẹ́ sí ilé. Ok, ṣé UI? Mo fẹ́ kọ́kọ́ ṣe bí ibi. Ntáyé dẹ̀ ń lò nìyẹn. Bẹ́ẹ̀ni. Ntáyé ń lò nìyẹn o. Ṣé bí POP? Ọlọ́run àfọwọ́kùn. Ọlọ́run àfọwọ́kùn. Ẹ kú iṣẹ́ sá o. Ẹ kú iṣẹ́ o. Ọlọ́run tún wa lérè o. Ní ṣe lásán. As usual, àwọn olólùfẹ́ wa tún ní ká kàn sí yín.
wọ́n ní ká kàn sí wọn. Wọ́n ṣe àníwá wọn tó. Àmín, àmín. Àánú àfọ̀hún lórí ayé wọn o. Àmín. Ilẹ̀kùn àánú àṣí fáwọn náà o. Àmín, àmín. Ẹ jọ̀ọ́ ṣé lè yá wá bí 2 minutes. Ẹ jọ̀ọ́. Torí ariwo yẹn, ẹ jẹ́ ẹ má bínú torí Ọlọ́run. Má bínú torí Ọlọ́run. Kò yẹ ká dáṣẹ́ yín dúró ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì náà fẹ́ ṣe bí òkú ṣọ́ọ̀ṣì náà. 100,000. Wọ́n ní ká fún yín. Wọ́n ṣe o. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn, ọ̀run á bùkún fún wọn, wọn ò ní wówó tì o. Àṣírí wọn ò ní tú o. Ibi tó ti mú Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún wọn o. Àánú máa fọ̀hún lórí ayé wọn, ògo wọn máa tàn mọ́lẹ̀ o. Wọn ò ní dààmú lórí ọmọ, wọn ò ní dààmú lórí ara wọn, wọn ò ní dààmú lórí ọkọ, lórí aya. Ìdíbàjẹ́ ò ní bá wọn o. Ọlọ́run máa ṣẹ̀gan wọn dògbò o. Wọ́n máa rọ́wọ́ agbára Ọlọ́run, wọ́n máa rọ́wọ́ ìyanu Ọlọ́run o. Wọ́n ṣe gan ni àdúpẹ́ gbogbo ìgbà o. God bless you, my darling. Ọlọ́run á bùkún fún ẹ wà ráàánú gbà o. Bó ṣe ń káàkiri nítorí ìṣeré wa, Ọlọ́run náà máa gbé ńlá ògo ńlá àánú ńlá. Ọlọ́run máa gbé kù ẹ́ o. Wà á rọ́nà àbáyọ o. Ṣé mo dúpẹ́, God bless you. Ṣẹlẹ̀ ò ní gbàgbé o. Mọ́mí, ẹ gbà má. Ẹ máa di mọ́. Yes ma. Yes ma. Ẹ bẹ̀rẹ̀ mà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes ma. Yes ma. Bẹ́ẹ̀ni, inú eré náà ni. Yes ma. Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. All right, ẹ jẹ́ kí n fún àwọn bọ́ìsì ní ẹ má lò kéré ẹ̀jẹ̀ má bínú o. A mọ̀ pé a máa bá yín o. Bá a disturb ṣe yín. Àmín, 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 àmín. Àmín mà, àmín mà. Yes ma. Yes ma. Mo fẹ́ dábẹ́ òkúta. Mọ́mí wa ẹ gbà. Tó má dà pé yín náà. Yes ma. Yes ma. Ẹ pẹ̀lẹ́ mà. Yes ma. Ó ti pẹ́. Ẹ̀kọ̀ọ̀kan ló máa ń róde. Mo ti fẹ́ lọ tún ṣe ni mo ṣe gbé jáde. Yes ma. Thank you very much. Yes. Yes. She has fully recovered. She's looking so healthy and fine now. Because the last time she wasn't feeling fine. She said she just got back from the hospital. But I met her in church that day. So after praying, I left. But seeing her today, she's okay. And thank God I met her mother. Àdúrà ìyá méjì ni mo gbà yẹn. Mo gbà ti Bisola, mo tún gbà ti mọ́mì wọn gangan. And for disturbing those guys are working, doing their daily activity, I had to just tip them a little. Because inú mi máa ń dùn tí bá ráwọn young boys tó ń ṣiṣẹ́ takuntakun. Inú mi máa ń dùn gan because these days, the generations and the country is not smiling, so people don't really want to work. We just do oríṣiríṣi to survive. But unfortunately, it's raining. You can see it's raining. I had to leave fast because ibi tí mo ń lọ ó pọ̀ lénìí. Ibi tí mo fẹ́ dé ó pọ̀ lénìí. So I have to leave fast. Ẹ máa bá mi ká lọ ẹ̀yin èèyàn wa. Thank you for watching. God bless you. And anybody sending me to anybody, ire àtàánú lẹ́yìn náà màmá rí o. Owó ò ní wọ́n yín o. Ẹni tó rán mi sí Bisola, mo ti jíṣẹ́ yín o. God bless you. That's Bisola yoyo. Yoyo. Ire o.